òǹkùn yùmù ṣebí iyán tóbu lóró ó jẹ́ o ọkà tóbu lóró ó jẹ́ o orò tá a bá wá fi tí ò dùn ẹ̀yà ajá fìnà lẹ́ẹ̀mẹ́ta nílé Àṣẹ̀yìn orò ọmọ àṣẹ tí mú mi kíkọ́ o ìsàlẹ̀ orò á sì mọ́dún yín gbà ọmọ àgbàrá owó o àgbàrá lé o ọmọdò gbágbá tó lálẹ́ Ìṣẹ̀yìn kọjá tó gbónílé tó gbàlejò lọ́jọ́ sí o ọmọ ìlú Ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé níbi ojú tí gbé bú ní jẹnu lọ níbi ewé pákí tí ń járí ìkẹ́ pòpòrò ń jẹ́ ẹbẹ̀lẹ̀ wò igi oko ń jẹ́ olúwọ́rán àgbàdo òjò ń jẹ́ tí kàbọ̀dí ṣebí nílé Àṣẹ̀yìn orò náà ni ẹ̀rí kékeré Ìṣẹ̀yìn òwú ní ká àgbà Ìṣẹ̀yìn aṣọ níhun ọ̀dọ́mọdé Ìṣẹ̀yìn ń kọ́ o oge ní í ṣe ni mo fi ní aránmọ́láṣọ Ìṣẹ̀yìn ló lè ń sọ aránmọ́láṣọ Ìṣẹ̀yìn ló lè ń sọ ó yá aṣọ tí aró lólówó ó fara mọ́ lówó ẹ̀wù tí a wọ̀ lólówó ó jogún dẹ̀ra mo ní gèlè tí a wé ṣùkùṣùkù bámbám ẹni tó bá wúkọ́ bẹ́ẹ̀ aránmọ́láṣọ Ìṣẹ̀yìn ló lè ń sọ.